gbóúnjẹ fún mi kó tó tutù jàre so rò pé lásán mo lọ wẹ̀ ni tára bá tutù tó ń jẹ́ gbóná bá bọ́ sí kùn gbogbo ẹ̀ ó ṣe bó ṣe kó ṣe ni. kàtìkàtì. alóúnjẹ mi dà. dákun bọ́bí nígbà tó wọlé sóbó oúnjẹ nílẹ̀. ìbá bẹ́ẹ̀. nígbà tó lọ wẹ̀ tó jáde sóbó oúnjẹ nílẹ̀. ọmọ ẹnu ní ọ nítorí èso ọmọ ojú tó bá jọ ọmọ ojú ni ó mọ̀ pé kò so oúnjẹ. ó mọ̀ wá mí ṣe bó mọ̀ wá mí. ó ti mọ̀ pé tó bá dì sí oúnjẹ nílẹ̀ ó ṣe é ṣe kó jẹ́ pé ó yóò tutù ó ti mọ̀ pé oúnjẹ tútù mo lè kọ́ sí ọlọ́run kí n sọ pé ń jẹ mọ́. inú yóò jẹ́ pé wọnú kíní kí sì ń lọ́kọ́ bá mi bóúnjẹ wá jáde. kọ́kọ́ bá mi bu kíní júùsì tó bá tutù díẹ̀ kí n kọ́kọ́ fi yun rẹ̀ gbẹ. bó ti bù fún òun ní ṣebí inú ń kí mú rẹ̀ ń kó gbé ọ̀fun. irú ọ̀rọ̀ wo ni. dunu mọ́mọ́ bá mi ọmọbìnrin yìí mọ́mọ́ wá èsù lálẹ́ yìí mọ́mọ́ wá wèrè lálẹ́ yìí mọ́mọ́ wá àwọn olórí burúkú ìwèrè àṣìgbà tí mo fẹ́ jáde láàárọ̀ yìí sí ògbó náà mi ni. mo gba ayé ti lò. ayé ṣe kí ni. àti náà. àbí kò fẹ́ dáa fáwọn ayé tó gbowó lọ́wọ́ rẹ̀ ni àbí ayé àwọn ayé fẹ́ bàjẹ́ ni mo fún wa lówó tó máa fi tó fi dáná fẹ́ mi ìwọ láwọn ayé ti báwọn náwó ayé fẹ́ mọ dojú ayé ni sọ fún mi. ìwọ gan gbójú rẹ ilé ayé ó jẹ mélòó mélòó. mo bí pé má jẹun ojú ẹ o gbogbo kan mo lè fi ṣe ọmọ kó jẹ alẹ́